ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa lórúkọ Jésù Olúwa gbọpẹ́ ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbàyè bàbá ìwọ la gbẹ́kẹ̀lé bàbá ìwọ la fẹ́ rí lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá ìwọ la fẹ́ kó náwó agbára ìyanu rẹ bàbá ìwọ fẹ́ kó náwó ìyanu owó ògo rẹ lórúkọ Jésù Olúwa náwó agbára rẹ jáde lórúkọ Jésù Olúwa náwó ìṣẹ́gun rẹ jáde Olúwa náwó agbára rẹ jáde Olúwa náwó ògo rẹ jáde ẹnìmọ̀ Ísírẹ́lì Olúwa náwó ẹwà rẹ jáde lórúkọ Jésù lónìí Olúwa bú jáde lónìí Olúwa fagbára rẹ hàn lónìí Olúwa sorúkọ rẹ di mímọ̀ járe ọ bàbá a sì gbé ọ̀gá a sì yàn lógo láì lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa àmín. ọmọ náà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa o jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó pọ̀ tí Ọlọ́run fún wa ní àṣálẹ́ yìí. For His grace upon our lives. Jẹ́ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ èyí tó ti ṣe lórí ayé wa. For all the good works He has done in our lives. Fọwọ́ agbára àti ọwọ́ orí ọ̀fẹ́ rẹ̀ èyí tí ó fi hàn lónìí. And the powerful hand is going to show forth tonight. Torí pé a rí ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà gbogbo. Because we are going to see His thing tonight. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ ààbò tó péye. Let's thank God for the protection. Fún orí ọ̀fẹ́ èyí tó fi fún wa èyí tó fi gbà wá. For the mercy He has used to save us. Jẹ́ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ àtọwọ́ agbára rẹ̀. And for all the miracles He's in our lives, let's begin to thank God. Èyí tí ó ṣe lónìí lórí ayé wa gbogbo. What God is going to do tonight. Jẹ́ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Let's begin to thank God for what He's going to do and all the miracles. Pé Ọlọ́run yóò fọwọ́ agbára rẹ̀ hàn. Because He's going to show His powerful hand. Ọlọ́run yóò sọ owó ògo rẹ̀ hàn. Because He's going to show His hands. Ọlọ́run yóò sì fọwọ́ agbára rẹ̀ hàn. He's going to show His powerful hands tonight. Lórí ayé wa gbogbo. Upon our lives. Jẹ́ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. For the miracle He's going to do tonight. Jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. And for His powerful hand. Jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀. For the glorious hand is going to stretch forth tonight. Jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀. For the miraculous hand is going to stretch forth. Lórí ayé wa. Upon our lives. Pé Jésù mo gbé ọ̀gá o. That Jesus, I exalt you. Jésù mo yìn ọ́. Lord, I praise you. Jésù mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. I thank you for your mercy. Jésù mo gbé ọ̀gá fún ọwọ́ agbára yìí. Jesus, I exalt you for your powerful hand. Jésù mo gbé ọ̀gá fọwọ́ ògo yìí lórí ayé wa sẹ́. Lord, I thank you for this glorious hands upon our lives. Fọwọ́ ìyanu rẹ lórí ayé wa. For this miraculous hands upon our lives. Fọwọ́ ògo rẹ lórí ayé wa. For His glorious hands upon our lives. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. For what God is going to do. Ọba tí ó lànà níbi tí ò sí ọ̀nà. Because He's going to make a way where there seems to be no way. Ọlọ́run yóò sì mú ọwọ́ agbára rẹ̀ jáde. Because He's going to show forth His mighty hand. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí o. Let's begin to thank God for this instance. Olùgbàlà ó máa ṣe Olúwo ṣeun. And Savior, we thank you, we worship you, we glorify you. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. We begin to thank God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtàgbára sẹ́. We begin to thank this Almighty Father. Mo sì fẹ́ kó yìn tọkàntọkàn. I want you to praise Him from the bottom of your heart. Mo fẹ́ kó yìn fún oore ọ̀fẹ́ ńlá. We begin to praise Him for what He has done. Pé yóò ṣe lónìí. For what He's going to do tonight. Olúwa ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ dúpẹ́ Olúwa ìwọ ni ó yẹ
worship Him from the bottom of your heart. Ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá nítorí ìwọ ni ó dá gbogbo Olúwa. Ìwọ ni ìwọ ló yẹ ìyá. Ìwọ ni ó yẹ óyá óyá ó láti gbà gbogbo ọlá nítorí ìwọ ni ó dá Olúwa. Ìwọ ni ó yẹ. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ gbà? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ gbà? Ọlọ́run ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ. Ta la bá óyá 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 ó ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ gbà? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ gbà? Ọlọ́run ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ. Ta la bá fi ọ́ wé? Bàbá mi Ọlọ́run ta la bá fi ọ́ wé? Nítorí ó Ọlọ́run óyá óyá àìkú àìsá bàbá mẹ́rán Ọlọ́run tó jọlọ. Ta la bá fi ọ́ wé sáré? Ọlọ́run tó jọlọ. Ta la bá fi ọ́ wé? Bàbá mi Ọlọ́run tó jọlọ. Ta la ayérayé. Ta la bá fi ọ́ wé? Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn. Ta la fi ọ́? Ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. You want to pray first? Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank God. Fẹ́ kó dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún ọ sẹ́. Begin to thank God for the next step of your life. Fẹ́ kó dúpẹ́ pé ó jẹ́ Ọlọ́run fún ọ. Thank God that is your own God. Wọ́n kó dúpẹ́ fún aláàbò rẹ ni. Thank Him because He's your protector. Dúpẹ́ fún olùpamọ́ rẹ ni. Thank Him because He's the one that is protecting you. Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Thank Him because of what He's going to do in your life today. Dúpẹ́ fún ọwọ́ ààbò ọwọ́ agbára tí ó fi hàn lórí ayé rẹ sẹ́. Thank Him for the powerful hand He's going to stretch forth upon you. Torí pé mọ̀ pé yóò náwó agbára rẹ̀ jáde lórí ọ̀rọ̀ rẹ. Because He's going to stretch forth His mighty hands upon your life. Yóò náwó ìṣẹ́gun ẹ sórí ọ̀rọ̀ ayé rẹ sẹ́. If that deliverance hand is going to find you out tonight. Yóò mú ọwọ́ agbára jáde, yóò mú ọwọ́ ògo jáde. Because His glorious hand is going to show forth. Nínú ayé rẹ sẹ́. In your life. Dúpẹ́ Olúwa mà ṣeun. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Ìjẹ́ ìwọ
láyé. Lórí ìdáwọ́lé rẹ gbogbo. Ìjẹ́ ìwọ̀n orúkọ Jésù sá. Màmá ṣòwò àǹtí ṣòwò sá. Alágbára ni. Oníyanu ni sá. Ó yanjú ọ̀rọ̀ ayé rẹ lónìí. Ó yóò bọ̀ ṣe tiẹ̀ sẹ́. Pé yóò dáwọ́lé ọ̀rọ̀ rẹ ní. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Óyá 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 óyá. Óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Óyá ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Ọba tó lajú afọ́jú bẹ́ẹ̀ ni. Ọba tí ó lànà fún ayé rẹ ní omi bẹ́ẹ̀ ni. Ọba tí ó borí rẹ sókè ní ohun rere bẹ́ẹ̀ ni. Ọba tó yanjú ọ̀rọ̀ ayé rẹ ní bẹ́ẹ̀ ni. Ọba tí ó fi ìyanu hàn lórí ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ ni. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Ní ìgbọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó yá bí tiẹ̀ ṣe lórí ayé rẹ bẹ́ẹ̀ ni. Lórí ọ̀sán rẹ ni bẹ́ẹ̀ ni. Ó yanjú ọ̀rọ̀ rẹ lónìí sá lórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Ó yá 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 bẹ́ẹ̀ ni. Yẹ ìwọ mórúkọ Jésù sá bẹ́ẹ̀ ni. Orúkọ tó lágbára gíga, orúkọ ìyanu bẹ́ẹ̀ ni. Orúkọ tó ń já ilé, ó yá ó yá ó yá ó yá ó yá bẹ́ẹ̀ ni. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù sá bẹ́ẹ̀ ni. Ó yá kí lorúkọ rẹ̀ sá. Ìyá lórí ìyá lórí ìyá lórí ìyá lórí ìyá lórúkọ rẹ̀. Ó yá o kí lorúkọ rẹ̀ sá. Ìyá lórí ìyá lórí ìyá lórí ìyá lórí ìyá lórúkọ rẹ̀. Kí lorúkọ rẹ̀ sá. Ìyá lórí ìyá lórí ìyá lórí ìyá lórí ìyá lórúkọ rẹ̀. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Óyá óyá bẹ́ẹ̀ ni. Lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ bẹ́ẹ̀ ni. Lórí ọ̀ràn rẹ gbogbo bẹ́ẹ̀ ni. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù sá bẹ́ẹ̀ ni. Ìjẹ́ ìwọ mórúkọ Jésù bẹ́ẹ̀ ni. Ó ọba tó lajú afọ́jú bẹ́ẹ̀ ni. Ọba tó jí òkú dìde bẹ́ẹ̀ ni. Kí lorúkọ rẹ̀? Ìyá lórí ìyá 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 lórúkọ rẹ̀. Sọ́fọ́lọ́run Olúwa dárí gbogbo àṣírí èméjì mi lọ́wọ́lọ́wọ́. Tell God to forgive all your sins. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì. All my sins, Lord, forgive me. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì mí. All my sins, Lord, forgive. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì. Every of my iniquities, Lord, forgive me. Gbogbo orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ n rí ọ lónìí Olúwa dáríjì mí. Call upon the name of the Lord. Every sin that will not allow God to minister to you tonight, that God should forgive. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí ọwọ́ ìyanu rẹ Olúwa dáríjì.
Every sin that will not able to see your hands tonight, God forgive in the name of Jesus. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìwọ Jésù, Olúwa dáríjì. Every sin that will not be able to see you, Jesus, tonight, Lord forgive. Olúwa dárí gbogbo àṣídì èmi jì, ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive you. Ó dáríjì ọ̀sẹ̀. Kó dárí gbogbo àṣírí rẹ jì ọ́. Orúkọ Jésù kó dáríjì ọ́. Olúwa dáríjì mi. Ó màkálí ababo ṣìkìyàbá. Orúkọ Jésù yẹn dáadáa. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ògo rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí rí ẹwà rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ rí ìyanu rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kó farahàn lórí ayé mi. Orúkọ Jésù Olúwa dáríjì. Ẹni máa ń ṣọ́ni Olúwa dáríjì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Prayer, Jesus our Lord. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa fi agbára rẹ̀ hàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Call upon the name of the Lord. Lord, show forth your power concerning my life. Olúwa fi ọwọ́ agbára ìṣẹ́gun rẹ̀ hàn lórí ayé mi sẹ́. That your deliverance power, Lord, show it forth tonight. Olúwa fọwọ́ ìṣẹ́gun hàn lórí ayé mi. Lord Jesus, show forth your power. Jẹ́ kí ọwọ́ agbára rẹ kó kàn mí lónìí. Let that your mighty hand touch me tonight. Ọwọ́ agbára tí ń tú ayé ẹni ṣe kó ka ayé mi lọ́wọ́lọ́wọ́. That hand that will repair, Lord, let it touch me tonight. Ọwọ́ agbára tí ń fa ayé ẹni jáde lọ́wọ́ ìyà kó ka ayé mi lọ́wọ́lọ́wọ́. That powerful hand that brings one out of every trouble, let it touch me tonight in the name of Jesus. Ọwọ́ agbára tí ń gba ayé ẹni lọ́wọ́ ẹkún ó yá kó ka ayé mi lọ́wọ́lọ́wọ́. That powerful hand that graduates, Lord, stretch it forth upon my life in the name of Jesus. Ọwọ́ agbára tí ń fa ayé ẹni jáde ó yá kó ka ayé mi lọ́wọ́lọ́wọ́. Àwọn Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá tí ń ka ayé ẹni. Ó màtórí abagapa orosoto lekelebo kaba. Màtórí abakitelebo kópi orosoto lekelebo. Ọwọ́ agbára ńlá tí ń fa ayé ẹni jáde. Ẹ pé orúkọ Jésù. Ó yá kó ka ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the power of God, ọwọ́ agbára Ọlọ́run, mẹ̀ṣẹ́tẹ̀lẹ̀ bàkàyàbò. Ó yá. Ọwọ́ agbára tí ń ka ayé ẹni. Ètí tú ayé ẹni ṣe, ètí tú orí ẹni ṣe. Ó yá kó ka ayé rẹ ni. Ó yá kó ka iṣẹ́ rẹ ni bàbá. Ó màkàtàlí bàrú sàtàyàbà. Màtórí bàkìtẹ̀lẹ̀bò. Ó yá gbàdúrà màsítẹ̀lì kẹlẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run ka ayé mi. Ó yá let the power of God. Ọwọ́ agbára Ọlọ́run kó ka ayé rẹ ṣẹ́. Ó yá lift your voice and pray. Gbàdúrà yẹn ṣẹ́. Ọwọ́ agbára Ọlọ́run. Ó yá ka ayé mi. Ọwọ́ ìṣẹ́gun Ọlọ́run. Ó yá ka ayé mi. Ọwọ́ ìdáǹdè Ọlọ́run. Ó yá ka ayé mi. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó ka ayé rẹ ṣẹ́. Màá sọ́ndórí ẹbọ bàbá. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run kó ka ayé rẹ. Ó yá kó mú àtúnṣe wá. Ó yá kó mú ìṣẹ́gun wá. Ó yá kó mú ìtúsílẹ̀ wá. Orúkọ Jésù sẹ́. Ó yá bolo wá. Orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run yìí. Ó yá ka ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run ka iṣẹ́ mi. Let the power of God touch you. Ó yá kó ka iṣẹ́ rẹ lọ́wọ́. Ọwọ́ agbára láti tú ayé ẹni ṣe. Ní orúkọ Jésù. Ó yá ka lé mi kànáà mi gbogbo. Fún àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. In Jesus' name we pray. Fẹ́ kó tún gbàdúrà. I want you to pray again. Olúwa jẹ́ kí ọwọ́ agbára rẹ kó mú jáde. Let that your mighty hand break it out. Olúwa agbára tí mú ayé ẹni sọkún. On that power that makes someone to cry. Bá a ṣe ń gbàdúrà yẹn mo mọ̀ pé nǹkan kan mo ṣe pé kí ni ẹ jáde mo mọ̀ pé nǹkan kan wà ńbẹ̀. As I call that thing out, I know there is something behind it. Mo ṣe sọ pé kíyàn má sunkún lẹ́ẹ̀kan yẹn mọ̀ pé nǹkan kan wà ńbẹ̀. As I said, someone should not cry the other time. I know there is something behind it. Mo fẹ́ kó wá gbàdúrà. Olúwa jẹ́ kí ọwọ́ agbára rẹ jà fún fàmì jáde lọ́wọ́ ẹkún. I want you to now pray and say, Lord, let your mighty hand bring me out of that hand that is holding me, that doesn't want me to cry. Okay. Ọwọ́ agbára Ọlọ́run fàmì jáde lọ́wọ́ ẹkún. That mighty hand bring me out of tears.
gbogbo agbára tó fẹ́ fi lọ ayé mi, gbogbo agbára tó fi ń lọ mí. Now all those powers that want me to cry. Gbogbo agbára tó fẹ́ kí tó fi ń lọ ìrìn àjò ayé mi sẹ́. All that power that want me to cry in the journey of my life. Ọlọ́run bágbára náà jẹ́. Let that power be destroyed tonight in the name of the Lord Jesus. Olúwa jẹ́ kó wá agbára rẹ̀ fà mí jáde lọ́wọ́ ẹkún. Lord Jesus, let that almighty hand bring me out of this. Jẹ́ kí ẹkún kó jìnnà sí ayé mi bàbá. Let sorrow be far away from my life now. Jẹ́ kí ẹkún kó jìnnà sí ìrìn àjò ayé mi bàbá. Let sorrow and crying be far away from me and my household in the name of Jesus. Gbogbo ẹni tó wù ọ́ tó nípa àníwá sunkún sẹ́. All those who that are looking at you and are saying that you must sorrow. Gbogbo ẹni tó wù ọ́ pé ó dá kó o sunkún. All those that are looking at you and are thinking, yes, you must cry. Orúkọ Jésù Olúwa bágbára náà jẹ́ lórí ayé wọn sẹ́. Call upon the name of the Lord and say, let suffer be destroyed tonight in the name of Jesus. Orúkọ Jésù dáadáa mi gbọ́dọ̀ sunkún bàbá. Call the name of the Lord and begin to I must not cry in the name. Olúwa mi gbọ́dọ̀ sunkún lórí ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù Màtáyà bàbá ó sàkó bàgàbàgàbà. Lépèrò sọ́tò léyàbá. Ó yá gbà orúkọ Jésù yẹn. Ó yá ẹkún kó jìnnà sí ìran mi o. Orúkọ Jésù mẹ̀sí dàda kíte lábọ̀. Ó yá gbà orúkọ Jésù. Ìwọ ẹkún jìnnà sí ilé mi bàbá. Olúwa mi gbọ́dọ̀ sunkún. Olúwa mi gbọ́dọ̀ sunkún. Mi gbọ́dọ̀ sunkún ní orúkọ Jésù. Oh yeah, I will not cry. I will not mourn. I will not cry. In the name of Jesus, let it be far away from my door. Oh yeah, porúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún. Lipari bayi katarebo. Masondo rewa ko peroba. Oh yeah. Ẹ porúkọ Jésù dada. Liteli ababo sandelebo kapa. Oh yeah, porúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún. Yasada bakata yabo. Matori abakapiru saga. Ó yá gbàdúrà. Olúwa mi gbọ́dọ̀ sunkún. Ó yá porúkọ Jésù dára. Ó yá porúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún. Lórí ọmọ mi gbogbo. Mi gbọ́dọ̀ sunkún. Gbogbo agbára tó fi ń lọ mí. Gbogbo agbára tó gbènú ayé mi. Gbogbo agbára tó fẹ́ kí n sunkún. Agbára náà kò ṣègbè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ̀yin tá a lórí showers of blessing, can you say amen? Let's see, because I see someone say network. Okay, can you type amen? Those on showers of blessing, can you type amen? Okay, ẹ̀yin tá a lórí showers of blessing, type amen. Okay, amen. Okay, so I know it's working. I said. Maybe you want me to turn it off. I say please sometimes because I don't have a earpiece, so to listen to it. So what you have to do, you have to keep on engaging. You engage. Hallelujah. So that's why it's there. You can able to type. So you like those on Facebook and on YouTube, you engage with me. So when you don't engage, it distracts me sometimes because I'll be looking at it. But when you are engaging with me on that, I will know that something is working. Oshishelo. Okay, so what types here, I'm a phone feedback like the move. We are going to have only less distraction and we do prayer. Hallelujah. Eka gbàdúrà sí. Ọlọ́run jọ̀ọ́ ọ̀tá kò síbi tí ọ̀tá ò fẹ́ gbà kí èèyàn sunkún láyé. There is no how the enemy will not plan to forward to be sorrowful. Ọ̀tá fẹ́ kí èèyàn kó sunkún. The enemy wants someone to cry. Ṣùgbọ́n èyí ló máa gbàdúrà pé kọ́lọ́run kó ba ìmọ̀ yẹn jẹ́. But it is you that you pray that God should destroy such plan. Wẹ́ kó porúkọ Jésù dáadáa. I want you to call the name of the Lord. Ọlọ́run jọ̀ọ́. Lord, in your mercy. Má jẹ́ sunkún sẹ́. Don't let me cry. Ọlọ́run má jẹ́ sunkún. Lord, don't let me mourn. Olúwa má jẹ́ sunkún.
Lord, don't let me cry. Lórí ayé mi má jẹ́ n sunkún, lórí ìrìn àjò mi má jẹ́ n sunkún. Concerning my life, concerning my journey in life, Lord, don't let me mourn. Ǹjẹ́ tó bá tí èèyàn bá rí ẹ tó sunkún rí, àwọn pé nǹkan ṣe ẹni yìí o. When you see someone who has ever cried before, you know that surely something has happened to this person. Ẹlòmíà pariwo pé tòun bá ń wo. Some will cry and shout and they say all sorts of things. Ẹlòmíà kígbe pé tòun bá ń. Some will be saying, this is too much. Bí a kò porúkọ Jésù, Olúwa má jẹ́ n sunkún. Call upon the name of the Lord. Lord, I must not cry, I must not mourn. Olúwa má jẹ́ n sunkún lórí ọmọ mi gbogbo. Lord, don't let me cry concerning my children. Olúwa má jẹ́ n sunkún lórí ayé mi. Don't let me cry concerning my own personal life. Olúwa má jẹ́ n sunkún. Lord, don't let me cry. Ẹkún jìnnà sí ayé mi lónìí. Let sorrow be far away from me. Ẹkún jìnnà sí ìran mi lónìí. Let sorrow be far from my generation. Ẹkún jìnnà sí ayé mi lónìí. Let sorrow be far from my life. Gbogbo ẹni tó fi ń lọ̀ mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Every power calling for it, hear the word of the Lord. Gbogbo ipá yẹn kó bàjẹ́ lórí ayé mi, Olúwa má jẹ́ n sọkún. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, Màkáyà Bagabagaba, Rútẹ́kẹ́lì Boko Peru Satayabo. Olúwa mi gbọ́dọ̀ sọkún o bá gbàdúrà bá tó bá mọ̀ o bá múra sí dáadáa. Ai, Masaida, Olúwa má jẹ́ sọkún. Gbogbo ẹni tó pè ń tèmi, Olúwa dá padà. Oh, Masaida, wàhálì kiri pàórí sílẹ̀ kárí bàkáríà. Olúwa dá padà. Mi gbọ́dọ̀ sunkún. Ó yá ìbànújẹ́ ò gbọ́dọ̀ bá mi. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà sẹ́. Olúwa yóò jìnnà sí ìran mi. Yóò jìnnà sórí ọmọ mi. Ohun tó fún mi ò gbọ́dọ̀ sọnù. Ohun tó gbélé mi lọ́wọ́ ò gbọ́dọ̀ bàjẹ́. Ó yá ń bolo wà sẹ́. Ó bá gbàdúrà. Rakakakapakatayabo. Masotolikeleboko payaba. Lift your voice to pray. Liperushekeli bakaperi sida. Landori beketeli bakendele boko shikiyaba. Madu peru tekeli boko peru saida. Oh ya. Oh, gbogbo agbára tí ń pẹkún tiẹ̀. Gbogbo agbára tí ń pẹkún tiẹ̀. Gbogbo agbára tí ń pẹkún ní tiẹ̀. Ìwọ agbára náà bàjẹ́. Gbogbo agbára tí ń pẹkún tèmi sẹ́. Ó yá ikú agbára náà kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa o. Prayer in Jesus' name. Mbẹ́ kó porúkọ Jésù bí tó wà sẹ́. I want you to call upon the name of the Lord wherever you are. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Lord Jesus right now. Ayé má jò rí yẹ̀yẹ́ mi. Don't let this let my reproach be fire. Reproach. Yeah. Lord, don't let any reproach come near my door. Ẹ̀gàn, ìtìjú. Ask the Lord that it be far away from you. Let it be far away from my life. Let it be far away. Let it be far away from my doors. Let be far away in my life. Gbogbo èèyàn, those that are waiting for my reproach, for my downfall, for my shame. Olúwa jẹ́ kó di asán, má jẹ́ ń rí. Father, let me bring them out in the name of Lord Jesus. Let them see my reproach in the name of Jesus. Ọ̀rọ̀ ẹkún tí mò ń sọ yìí, mi lérò ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan wà ńbẹ̀. This trying thing I'm talking about, I know there's something behind though I've not thought about it before now. Mo pé please add a song in the background. I don't understand. Are you saying the song is playing in the background? I don't know. Somebody saying, please add song on the background. I don't know. Are you saying the song is playing in the background? Is that what you're saying? Shenten song you can play on in the background, or you want me to add a song? Please add song on the background, sir. I don't understand. Ẹ ká porúkọ Jésù sẹ́.
Olúwa má jẹ́ sọkún, ayé má jẹ́ orí ẹ̀rẹ́ mi. Lord, don't let me laugh. Olórúkọ Jésù, ayé má jẹ́ orí ìtìjú mi. Don't let me everything I reproach. Orúkọ Jésù jó jìnnà lórí ayé mi bàbá. Call upon the name of the Lord and call. Gbogbo agbára tí ọ̀tá ń sà. Every power that the enemy is putting together. Gbogbo agbára tí ọ̀tá ń sà lórí ayé mi. Every power that the enemy is putting together concerning my life. Gbogbo agbára tí ọ̀tá ń sà lórí iṣẹ́ mi. Every power that the enemy wants to use concerning my life. Gbogbo agbára tí ọ̀tá ń sà lórí iṣẹ́ mi gbogbo. Gbogbo agbára tí ọ̀tá ń sà lórí ayé mi. Every power that the enemy wants to use concerning my life or is using. Gbogbo agbára tí ọ̀tá ń sà lórí ayé àwọn ọmọ mi gbogbo. Every power that the enemy wants to use concerning my parents' lives. Olúwa bàjẹ́. Lord, destroy them. Olúwa bàjẹ́. Lord, destroy them. Olúwa yí dànù. Lord, destroy them. Olúwa bàjẹ́. Lord, destroy them tonight. Olúwa yí dànù. Lord, destroy them, dispose them in the name of Jesus. Gbogbo agbára tí ọ̀tá ń sà lórí ayé mi pé kí n sọkún. Every power that the enemy wants to use concerning my life that want me to mourn. Olúwa bàjẹ́. Let such power be destroyed. Olúwa yí dànù. Lord, destroy such power. Olúwa sọ májẹ̀mú ẹ di asán. Let that covenant be destroyed and let it come to naught. Olúwa sọ májẹ̀mú yẹn dòfo. Let that covenant be destroyed, let it be destroyed. Ìyanu ńlá ṣẹlẹ̀ lórí àrò ayé mi, àwọn ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màsí tẹ́tẹ́ nígbà kápáyàbò. Àgbàdúrà sí gbogbo májẹ̀mú pé agbágbá tó ń fi ẹkún lọ mí. Gbogbo agbára tó ń fi ẹkún lọ ìrìn àjò mi. Gbogbo agbára tó gbogbo agbára tó ń fi ẹkún lọ mí lórí ọmọ. Gbogbo agbára tó ń fi ẹkún lọ mí lórí aya. Every power, I will not cry, I will not mourn. In the name of Jesus, I will not cry. Mi gbọ́dọ̀ sunkún bàbá. Lift your voice and pray. In the name of Jesus. Oya gbàdúrà sẹ́. Mi gbọ́dọ̀ sọkún. Oh, lift your voice to God. Oya. Orúkọ Jésù. Mi gbọ́dọ̀ sọkún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olúwa. Èmi mà rè o. Màmá jẹun jìyà bí aláìyọ̀. Oya o. Olúwa. Èmi mà rè o. Màmá jẹun jìyà bí aláìyọ̀ bàbá. Lórí ayé mi bàbá. Mi gbọ́dọ̀ jìyà láyé. Lórí ọmọ mi gbọ́dọ̀ jìyà. Lórí ọkọ láyé mi gbọ́dọ̀ jìyà. Lórí ìran mi gbọ́dọ̀ jìyà ṣá. Olúwa. Èmi mà rè o. Àgbàjẹ́ ìjìyà ìyà láìyọ̀. Oya o. Olúwa. Èmi mà rè o. Màmá jẹ́ ìjìyà ìyà láìyọ̀ bàbá. Bàbí tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀. Àwọn aya sọ pé. Ìjẹ́ wọn rí ní. Ìjẹ́ wọn rí kó ń bọ̀. Ìjẹ́ wọn rí pé kí lè máa ṣẹlẹ̀. Wọ́n ṣe ń gbàdúrà tó. Oya. Olúwa.
èèyàn gbọ́dọ̀ sí Ọlọ́run kí nǹkan farapamọ́. One must not be worshiping God, and yet God will be hiding from someone. Èkó gbọ́dọ̀ farapamọ́ lórí ayé rẹ sẹ́. Something must not be hidden concerning your life when you are worshiping God. Ẹ porúkọ Jésù, àṣírí òkùnkùn má jẹ́ ó bò lórí ayé mi. Call upon the name of the Lord. The enemy's plan must not be hidden concerning my life. Àṣírí òkùnkùn má jẹ́ ó bò lórí ìrìn àjò ayé mi, bàbá. Don't let the plan of the enemy be hidden concerning the journey of my life. Àṣírí òkùnkùn gbọ́dọ̀ bò lórí ìrìn ayé àwọn ọmọ mi o. The plan of the evil one must not be hidden concerning my children's life. Ibi tí Sátánì bá sá pamọ́ sí, bàbá. Whatsoever the enemy of Satan is hiding. Èyí tó fẹ́ pa mí lẹ́kún. That you want to use to make me sorrow or mourn or cry. Ibi tó Sátánì fẹ́ sá pamọ́ sí, bàbá. Where Satan wants to go and hide. Láti pa mí lẹ́kún, bàbá. To make me cry of sorrow. Olúwa bà gbogbo agbára náà jẹ́. Let such power be destroyed tonight in the name. Olúwa bèdè náà jẹ́. Let such plan be destroyed in the name. Olúwa bàmà náà jẹ́. Let such plan be destroyed in the name of Orúkọ Jésù dáadáa. Call upon the name of the Màtẹ́rì àbàkùṣà ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Màkúta yìí kàtẹ́lẹ̀ bó kàbáyà. Óyá mi Sátánì fẹ́ sápamọ́ sí o. Ibi tẹ́ni bí ènìyàn fẹ́ sápamọ́ sí láti pa mí lẹ́kún. Lórí ọmọ mi, lórí aya mi. Lórí ayé mi gangan. Bẹ̀ṣídà bàkúndé lé bòkò pa. Óyá gbórúkọ Jésù. Olúwa bàmà náà jẹ́ kó gbúdọ̀ ṣẹ. Lórúkọ Jésù. Màtótórí kaba. Màsótórí kelebo ò bá gbàdúrà. Orúkọ Jésù, Olúwa bàjẹ́. Olúwa bàgbà náà jẹ́. Olúwa bàmà náà jẹ́. Ibi Sátánì fẹ́ sápamọ́ sí láti pa mí lẹ́kún. Láti jẹ mí rìn àláyé. Ẹ porúkọ Jésù. Olúwa bàmà náà jẹ́. Olúwa bàgbà náà jẹ́. Kò gbúdọ̀ ṣẹ o. Kò gbúdọ̀ ṣẹ o. Lórúkọ Jésù dáadáa. Ìmọ̀ rẹ̀ ò gbúdọ̀ ṣẹ lórí ayé mi. Ète rẹ̀ ò gbúdọ̀ ṣẹ lórí ayé mi. Àbá rẹ̀ ò gbúdọ̀ wá sí ìmúṣẹ. Ẹ gbàdúrà. Rabagabagaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Arábìnrin, I'm sorry, mi ò bá arábìnrin ni. Ẹni tó sọ pé ṣé ẹ̀ ń gbọ́ nǹkan ní background, mo rò pé ẹ̀ gbọ́ mọ́ àbí. That person that is complaining about the background noise, they are not still here. So ẹ jẹ́ kí n mọ̀ bóyá tẹ bá ṣe ń gbọ́, jẹ́ kí n mọ̀. If you can let me know whether you are still hearing. Okay, so ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ gbàgbọ́ mọ́. And also lágbára Ọlọ́run níjọ́ Thursday ẹ̀yin tẹ́ wà ní London. Àkókò báyìí làdúrà wa yóò bẹ̀rẹ̀ láago 7 alẹ́. So ó ti di aago 12 yín nìyẹn. So ìṣòro yín ti bẹ̀rẹ̀ ní aago 7. Okay, for those of you in London, this is exactly what you're going to do on Thursday, so that we do your midnight prayer concerning the program. Okay, so àtàwọn tó wà ní Nàìjíríà àtàwọn tó wà ní other, it is repeating itself. I don't understand. Kò yé mi, maybe later ẹ bá mi sọ̀rọ̀ later. Hallelujah. It's repeating itself. So that it's echoing. Is that what he's saying? Is it echoing? Okay, they got manage it by. Is it echoing? He say, okay. Hallelujah. Ẹ ká porúkọ Jésù dáadáa. Let us call the name of the Lord. Ọlọ́run mi gbọ́dọ̀ sunkún lórí ayé mi sẹ́. Lord, I must not cry concerning the journey of my life. Olúwa mi gbọ́dọ̀ sunkún lórí ìrìn àjò ayé mi. Lord, I must not cry in the name of the Lord Jesus. Lórí ayé mi gbọ́dọ̀ sunkún. Concerning my life, I must not cry. Lórí ayé ọmọ mi gbọ́dọ̀ sunkún. Concerning my children, I must not cry. Lórí ayé mi gbọ́dọ̀ sunkún. I must not mourn or cry. Lórí ayé mi gbọ́dọ̀ sunkún. Concerning my life, I must not cry. Ẹ porúkọ gbogbo agbára tó ń fi ẹkún lọ̀ mí. Every power that is saying sorrow is my portion. Agbára náà kó bàjẹ́. Let such power be destroyed tonight. Agbára náà kó dòfo. Let such power become up and the name of Jesus. Agbára náà kó bàjẹ́. Let such power become good in the name of Jesus. Agbára náà kó dòfo. Let such power become nothing in the name of Jesus. Mi gbọ́dọ̀ sunkún lórí ọmọ tó fún mi o.
I must not cry, mourn, or sorrow over any of my children in the name of Jesus. Mi ì gbọ́dọ̀ sunkún lórí ìrìn àjò ayé mi. Concerning the journey of my life, I must not sorrow. Mi ì gbọ́dọ̀ sunkún. I must not sorrow. Olúwa, mi ì gbọ́dọ̀ sunkún. Father, Lord, I must not cry. Mi ì gbọ́dọ̀ sunkún lórí ìran mi gbogbo. Concerning my family, concerning my generation, I must not cry. Lórí ẹ̀gbọ́n rẹ ò gbọ́dọ̀ sunkún. Concerning the elder one, you must not cry. Mi ì gbọ́dọ̀ sunkún bàbá. I must not cry concerning mi ì gbọ́dọ̀ sunkún Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Ó yá. Orúkọ Jésù bí tó wà sẹ́. Mi ì gbọ́dọ̀ sunkún. Ọba tó pọ̀ ní bàtàgbára. Orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Orúkọ Jésù, Olúwa, mi ì gbọ́dọ̀ sunkún. Ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbani tètè gbà mí là o. Gbani Jésù jà rè gbà mí. Gbani tètè gbà mí là o. Gbani Jésù jà rè gbà mí o. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbani Jésù jà rè gbà mí o. Gbani tètè gbà mí là o. Jésù mo dé. Gbani Jésù jà rè gbà mí. Tètè gbà mí là. Tọmọtọmọ. Gbani Jésù jà rè gbà mí o. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní gbà yóò yẹ ká fọ̀rọ̀ lọ. Gbani Jésù jà rè gbà mí o. Gbani Jésù jà mí là o. Gbani Jésù jà rè gbà mí. Gbani tètè gbà mí là o. Gbani Jésù jà rè gbà mí o. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbani Jésù jà rè gbà mí o. Ẹ orúkọ Jésù, Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa gbà mí. Lord, deliver me Olúwa gbà fìyà jẹni. from the power that is coming. Olúwa gbà pọ́nni lójú. This power that is troubling me. Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa gbà pọ́nni lójú. That power that is not making me to have what I'm supposed to have at the appropriate time. Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa gbà ayé mi lónìí. Lord, deliver my life tonight. Olúwa gbà mí. Lord, deliver me. Orúkọ Jésù kó gbọ́ ọ́ sẹ́. So, Jesus. Olúwa gbà mí tọmọtọmọ, má jẹ́ n sọkún. Lord, concerning me and my children, I must not sorrow in the name of Jesus. Ìrìn àjò ayé mi má jẹ́ ó dàrú. Lord, the journey of my life must not be destroyed. Ìrìn àjò ayé mi má jẹ́ ó dàrú. Don't let the journey of my life be destroyed in the name of the Lord. Ìrìn àjò ayé mi má jẹ́ ó dàrú. Lord, don't let the journey of my life be destroyed in the name of the Lord. Orúkọ Jésù bí tó wà sẹ́. Lord, the name of the Lord, wherever you are. Olúwa gbà mí. Lord, deliver me tonight. Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa gbà mí tọmọtọmọ, Olúwa gbà mí tilétilé. Lord, deliver me and my household, deliver me and my children. Olúwa gbà mí ti ẹbí tará. Lord, deliver me. Orúkọ Jésù dáadáa, ẹni tó pọ̀ ní bàtàgbára gbà mí.
The most powerful one, Lord, tonight deliver me. Orúkọ Jésù kó gbọ́. Upon the name of the Lord to deliver you tonight. Orúkọ Jésù kó gbọ́. Upon the name of the Lord to deliver Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Masuta kayabagaba. Ask the Lord to deliver you. Rikatayaboka. Ask the Lord to deliver you. Masotoli kelebo. Ask the Lord to deliver you. In the name of Jesus. My Father, my God, deliver your people, O God. Olúwa gbà wá, Olúwa gbà wá, gbà wá. Ask the Lord to deliver you. Lift your voice to God, the Lord God of heaven, to deliver. Lift your voice to Him, my Father and my King. You will deliver me this year. You will deliver me this month. You will deliver me. You will deliver my children. Ó gbà mí ti lé ní o. Ó gbà mí tẹbí tará ní o. Ojú ò gbúdọ̀ tì mí lórílẹ̀-èdè yìí. Tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bàjẹ́. Tèmi ò gbúdọ̀ sọnù. Ó yá ń gbolo wàṣẹ. Orúkọ Jésù yẹn. Ripatoliaba. Let God deliver you. Let God deliver you. Let God deliver you. Let God deliver you. Lift your voice to pray. Let God deliver you. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Lift your voice to pray. The Lord God of heaven to deliver. In the name of Jesus. Ẹni tó pọ̀ nípa ṣàgbára. Ó gbà mí tẹ̀mí tara ni. Ó gbà mí tọmọtọmọ ni. Orúkọ Jésù. Ó yá. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi. Olúwa gbà ayé ọmọ mi. Olúwa gbà ìrìn àjò mi. Ask the Lord to deliver you. Orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi lọ́wọ́. Ask the Lord to deliver you. Lift your voice to pray. In the name of Jesus. Lift your voice to pray. My Father, deliver us, O God. Deliver us, O God. In the name of Jesus. Open your heart to pray. Àní kó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa gbà mí. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. In Jesus' name, pray. Ẹ pọ orúkọ Jésù. Call upon the name of the Lord. Olúwa ṣe tèmi fún mi kákójú mọ́ tì mí. Lord, do my own. Also, I will not be able to share. Olúwa ṣe tèmi kákójú mọ́ tì mí. Lord, do my own speedily so that I will not be able to share. Olúwa bá mi ṣe tèmi kákójú mọ́ tì mí o. Lord, do my own speedily so that I will not be able to share. Má jòjó tì mí bàbá. Lord, don't let me be ashamed. Olúwa má jòjó tì mí. Olúwa má jòjó tì mí. Don't let me be ashamed, Lord. Olúwa má jòjó tì mí tọmọtọmọ. Don't let me be able to share, Lord. Olúwa má jòjó tì mí tilétilé. Olúwa má jòjó tì mí tabitara. Bá mi ṣe. Kó yọrí o. Ayé máa béèrè pọ̀ lọ́rùn dá. Bá mi ṣe. Kó yanjú ògo. Ẹbí máa béèrè pọ̀ lọ́rùn dá. Bá mi ṣe. Kó yọrí iṣẹ́. Ayé máa béèrè Ọlọ́run dá. Òní bá mi ṣe kó yọrí o. Ẹbí máa béèrè Ọlọ́run dá. Óyá o. Orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Olúwa fún mi tèmi ní ọdún yìí. Nínú oṣù yìí, Olúwa rántí mi sí ire. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àṣeyọrí mi là.
ọ̀nà ìbùkún mi là. My blessing show forth, my wealth, my blessing show forth. Ọ̀nà ògo mi là ní ọdún yìí. A glorious way show forth this year. Ọ̀nà àbáyọ mi là. And my breakthrough, my breakthrough show forth this year. Olúwa lànà ìyanu mi fún mi. That my miraculous result show it forth. Olúwa lànà ògo mi. And my glorious way, Lord, open it up for me in the name of Jesus. Olúwa lànà àṣeyọrí mi sẹ́. My breakthrough, the way of my breakthrough, Lord, let it be open unto me. Ìwọ orí mi gbá oore. Let my head receive goodness. Ìwọ orí mi gbá oore. Let my head receive goodness in the name of Jesus. Ìwọ orí mi gbá oore. Let my head receive goodness in the name of Jesus. Ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Ìwọ ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Ìwọ ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Ìwọ ògo mi farahàn. Let my good show forth. Ìwọ ìbùkún mi dé. Let my blessing come forth. Orúkọ Jésù wá àṣeyọrí mi wọlé wá. Call upon the name of the Lord. Let my breakthrough show forth. Ọwọ́ agbára fayé mi dìde lọ́wọ́ ìrákòrò. Let the mighty hand of God sweep me up and falling. Ọwọ́ agbára Ọlọ́run fayé mi dìde lọ́wọ́ ìrákòrò. Let the mighty hand of God sweep me up Ẹni tó bá ń rákòrò láyé kò ó máa ń gbẹ́ kó tó débi eré ayé rẹ̀ ni. Anyone that is falling in life, it takes the time before he gets to the extension in life. Olúwa fayé mi dìde lọ́wọ́ ìrákòrò. Father, Lord, lift my life up from falling. Olúwa fà mí dìde lọ́wọ́ ìrákòrò. Lord, lift me up from falling in life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Jesus' name, okay. Ẹnìkan fẹ́ kó gbàdúrà mo ṣe gbóhùn ẹ̀rọ ohun tí ayé gbélé lọ́wọ́ kí n máa sìn. When someone prays that thing that has been put in my heart will not sin. Ohun tí ayé gbélé mi lọ́wọ́ tó ní kí n máa sìn. That very thing that the enemy has put in my hand to be not sin in life. Ohun tí ayé gbélé mi lọ́wọ́ tó ní kí n máa sìn. That very thing that the enemy has put in your hand will not sin. Ohun tí ayé gbélé mi lọ́wọ́ tó ní kí n máa sìn sẹ́. The enemy has put in your hand to be not sin. I'll be looking after. Olúwa lórúkọ Jésù, Olúwa bà agbára náà jẹ́. In the name of Jesus, let such fire be destroyed. Olúwa gbà lọ́wọ́ mi ohun tí ayé gbélé mi lọ́wọ́ kó máa sìn tó ń gbé ẹ lọ́wọ́ kó tó gbé fún ẹ pé kó máa bá kiri. That very thing that the enemy has given unto you to be not sin, tell the Almighty God to take it up from your hands tonight. Olúwa bàjẹ́ bóyá àìsàn ni bóyá ìdààmú ni bóyá àìríṣẹ́ ni. Lord, destroy it tonight, whether it's sickness, whether joblessness, whether poverty, let God destroy it tonight. Ohun tí ayé gbélé mi lọ́wọ́ tó ní kí n máa sìn bàbá Olúwa yí dànù lórí ìran mi gbogbo. That very thing that the enemy has given unto me to be not sin about, let the Almighty Lord destroy it tonight. Olúwa bàjẹ́. Lord, destroy it tonight. Olúwa bàjẹ́. Lord, destroy it. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Oore táyé ti gbé sálọ fún mi Olúwa bá ń gbé wá padà. Ẹnìkan àdúrà rẹ nìyẹn. Someone has a prayer, that goodness that the enemy has taken away from you, that the Lord should bring it back. Oore tí ayé ti gbé sálọ mọ́ mi lọ́wọ́ Olúwa bá ń gbà padà wá. That good thing that the enemy has taken away from you at some point. Oore tí ayé ti gbé sálọ mi lọ́wọ́ Olúwa gbà padà wá fún mi sẹ́. That good thing that the enemy has taken from you, that the Lord should bring it forth tonight. Oore tí ayé ti gbé sálọ mọ́ mi lọ́wọ́ tọmọtọmọ lórúkọ Jésù Olúwa dá padà wá. That good thing that the enemy has taken away from you and from your children, let the Lord return it tonight in the name. Olúwa lọ gbà wá o. Lord, go and take it back from me. Olúwa lọ gbà wá. Lord, God, recover it from me. Ọlọ́run mi bàbá bá mi wá rí o. Ọlọ́run mi bàbá bá mi wá rí o. Ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀. Ògo iṣẹ́ mi o tọ́ta ti rí malẹ̀. Ọlọ́run mi bàbá bá mi wá rí o. Ọlọ́run mi bàbá bá mi wá rí o. Ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀.
o, gbogbo ayé mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Gbogbo iṣẹ́ mi o, lọ́dà tí ìmọ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù, orin tí ayé gbé sálọ fún mi. Olúwa ló bá mi gbà wá. Lord, go and provide for me tonight. Olúwa ló gbà fún mi bí tó bá wà. Wherever it is, Lord, tonight go and recover for me. Olúwa gbà wá. Lord, recover it for me. Take it for me. Olúwa gbà wá. Lord, recover it for me. Olúwa gbárí ayé mi wá mi tá gbé sí. Whatsoever my goodness has been hidden, Lord, choose to recover it for me tonight. Olúwa lọ gba bí tí ayé mi wà fún mi tí táyé gbé sí ẹ̀mọ́ ẹ lọ gbé jáde wá fún mi. Whatsoever it is hidden, whatsoever they have taken, Lord, recover it for me tonight. Àwárí ni kẹ́ bá ń wárí bí tó bá wà wá. Lord, whatsoever, Lord, bring it forth for me. Àwárí ni kẹ́ bá ń wá jáde. Lord, help me to look for it and give it to me tonight. Àwárí ni kẹ́ bá ń wá jáde. Lord, help me look for it and deliver it to me tonight. Èrè ayé mi bí tó bá wà Olúwa lọ gbà jáde. Whatsoever my goodness is in hidden or in ibi tí ayé mi bá wà Olúwa gbà jáde. Whatsoever my blessing, my goodness, if Lord, recover it for me tonight. Olúwa gbà jáde. Lord, recover it for me. Èrè ayé mi tó tọ̀ mí wá. My goodness in life, Lord, let it come to me. Èrè ayé mi tó tọ̀ ayé mi wá. That my goodness, whatsoever it is, let it come to me. Èrè ayé mi tó tọ̀ ọ̀nà mi wá. Whatsoever my goodness is, Lord, let it come to me. Èrè ayé mi tó tọ̀ iṣẹ́ mi wá. Oh, my goodness concerning my work, let it come to me. Bẹ́ẹ̀ ni ó sì rí. And so shall it be. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. In Jesus' name we pray. Kí n tó gbàdúrà fún wa, màá ṣoore ọ̀fẹ́ nìsín. I'm having the feedback. I'm having the feedback. Kí n tó gbàdúrà fún wa. Before we pray, Mo fẹ́ ká sọ́kàn pé àdúrà wa máa bẹ̀rẹ̀ níjọ́ Thursday. have it in mind that the prayers start on Thursday. Níjọ́ Thursday yẹn, a máa ní almost like 3 sections or 4 sections. And on that Thursday, there will be like 3 or 4 questions. And we're going to have the people during the day in American time and during the midnight in American time. No, America till Arrow. Okay. And also we're going to have we're going to have a section in the day, because I know 6 o'clock prayer covers everyone. We are in the day at that time in the morning, because that section is 6 o'clock, which those even though if you are in Nigeria, all over the place, anywhere in the world, we are in the morning by then, whether you're in the afternoon, so it covers the day. So the key is about London in Nigeria and 6 o'clock prayer, you will cover everybody to Arrow. But the midnight is going to be like 2 sections. But I don't know, a combination. So those in UK will start their own by 7, by 12. I want to go in Europe, but we want to be 12, which is going to be around 7 p.m. my time. Okay, so in London, I guess 7 p.m. to America, I get 12 noon. Yeah, so maybe in Nigeria it probably be 1 p.m. But that's your midnight time prayer. Okay, so now I'm coming back around 1 a.m. again. So it's going to be your morning in London. So that's for the midnight for those people in America. So okay, so that's how we're going to do it to pray, but you must attend both 3 days prayer. Only ma púpọ̀, only ma jẹ àdúrà, only ma jẹ 1 hour 45 minutes long. It will not take so long. At least now that's how we're going to run the
period of the prayer. So, but don't miss any one of them, whether in the day or night. You must pray in the day and you have to pray in the night for those 3 days. So the Lord Jehovah God will help us in Jesus' name. So that's our prayer, and also you have to fast in the day. At least 3 o'clock. 3. At least 3. Okay. 3. Do 3 for those 3 days. And anytime during those section, tell me along by the time I can come at any time to pray with us. And if it's led by the Spirit, he will come at any time to pray again. Okay, so the Lord will help us in Jesus' name. So our prayer is Thursday, Friday, and Saturday. It's okay. So the Lord will help us in Jesus' name. And so if there's poor connection, I think I can see that on my side that I can see it. He cannot hear you at all, sir. So don't really okay. I think it's the network. The network is breaking. I don't know why. I need to figure it out later on why the network is breaking. So, but I believe those on Showers of Blessing can hear me clearly, and those on the radio can hear me. The only place I'm hearing the echoing and everything is on the Facebook and 2 English prayer on the background. I don't understand. I need to understand this background thing. I think it's the echo. Oh, it's the echo. Is it? I believe you don't open anything, my sister. That's all. Okay. I think maybe it's because it's distance. It's echoing the waves or so. I think I need to figure it out and see what's going on. That we're hearing 2 English prayer. Is anything playing on my background? No, I don't think so. Okay. Later we deal with that. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára ayé àwọn èèyàn máa dọ́wọ́ rẹ̀ bàbá. Ìwọ tó ní agbára lọ́wọ́, ìwọ tó ní gbogbo agbára, ìwọ tó ní gbogbo ipá. Wọ́n ṣàfihàn ọ̀rọ̀ ayé wọn lọ pé kó dá sí. Wọ́n fẹ́ kó yanjú ẹ̀, wọ́n fẹ́ kó mú wọn débi ìyanu ayé wọn. Wọ́n fẹ́ kó mú wọn ìrìn àjò ìyanu yìí, ìrìn àjò agbára yìí. Wọ́n fẹ́ kó dá sí ọ̀rọ̀ ayé wọn sẹ́. Wọ́n fẹ́ kó náwó agbára, wọ́n fẹ́ kó bú jáde lórí ayé wọn. Ìwọ tó pọ̀ nípa tagbára, iṣẹ́ kan lórí ayé àwọn èèyàn yìí. Wọ́n fẹ́ kó dábìrà, wọ́n fẹ́ kó náwó agbára sẹ́. Ìwọ náà wá pàdé Olúwa yọjú sí ọ̀rọ̀ ayé wọn. Ìwọ ló fi ọ̀rọ̀ lọ, Olúwa dá sí ọ̀rọ̀ ayé wọn. Gbogbo agbára tí ń lépa, gbogbo agbára tí ń lé ayé wọn lérè, gbogbo agbára tó lóun ò ní gbàṣẹ, gbogbo májẹ̀mú tó lóun ò ní lọ, gbogbo agbára yìí lórúkọ Jésù Olúwa bàjẹ́, gbogbo ìmọ̀ yìí Olúwa sọ di asán, gbogbo ìmọ̀kù kó dòfo lórí ayé àwọn èèyàn yìí, gbogbo agbára tí ń ṣiṣẹ́ ìbàjẹ́, gbogbo agbára tí ń ṣiṣẹ́ ìkà, gbogbo agbára tí ń ṣiṣẹ́ ibi, gbogbo májẹ̀mú òkú, gbogbo ète òkùnkùn, gbogbo òǹkóhùn tó lòdì, gbogbo májẹ̀mú ká májẹ̀mú èyí tó lòdì sí ìṣeré ayé wọn ní orúkọ Jésù ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ó yẹ palẹ̀ mọ́ gbogbo agbára ọ̀tá lórúkọ Jésù ó yá bàjẹ́ gbogbo iṣẹ́ òkùnkùn ó dasán ó wá gbà kó kàn yín rí patoli kata leba ó ṣàtàyàbò màsótò líkèrè kata màsóńdò rẹpẹ orúṣekẹtẹ lẹbù kapa màlíkèrè bàkíntẹ lẹbù kó sótò líkèrè lẹbù kapa lórúkọ Jésù gbogbo agbára kágbára tí ṣẹlù nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù kó dasán gbogbo nǹkan kó bàjẹ́ wọ́n ti sátọ̀ wá Olúwa daṣọ bò wọ́n wọ́n ti sátọ̀ wá lórúkọ Jésù náà wá gbára jáde wọ́n ti fi ọ̀rọ̀ ayé wọn lọ lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀ ọwọ́ ìyanu kó ṣẹlẹ̀ ọwọ́ ògo kó ṣẹlẹ̀ ọwọ́ ìyanu kó ṣẹlẹ̀ ọwọ́ ògo kó ṣẹlẹ̀ ọwọ́ ìyanu kó ṣẹlẹ̀ ọwọ́ ògo kó ṣẹlẹ̀ ìyanu kó bú jáde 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 ọwọ́ agbára fara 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 ọwọ́ ògo fara ọwọ́ agbára fara ọwọ́ ògo fara Olúwa dá wọn yẹn lóhùn
lórúkọ Jésù Olúwa kó gbá ayé yín mọ́ gbogbo pàǹtí ìdọ̀tí gbogbo ẹ̀gànnú ayé Olúwa palẹ̀ mọ́ Olúwa kó ṣe é lóore ńlá Olúwa kó yà yẹn ohun tẹ́ bá kó ní ìyanjú ohun tẹ́ wí fún kó ṣeé ṣe kò ní bàjẹ́ kò ní dàrú kò ní sọnù ní orúkọ ojú òní tì yín Olúwa kó fà yín dìde wá gbà kó nà yín ró kẹ́ dìde fún oore láyé ẹ ní rákòrò mọ́ gbogbo èèyàn tó ní kó ẹ sunkún o pé àwọn ẹsẹ àníṣe ohun táwọn pinnu pé ká ẹ sunkún lórúkọ Jésù Olúwa bà ìmọ̀ yìí jẹ́ lórí ohun gbogbo òní gbogbo ẹ ní sọkún ẹ nínú yóò ní bàjẹ́ ẹ ní sọkún o májẹ̀mú ẹkún Olúwa yí dànù gbogbo ète ẹkún Olúwa yí dànù gbogbo àbákún Olúwa yí dànù lórí ẹ̀yin gbogbo a ní sọkún ní orúkọ Jésù maula katayaba madombe o sotoli kete maduba o sakira bakata mo gbàdúrà ẹ ní sọkún ẹkún kó jìnnà sílé yín kó jìnnà sáyé ọmọ kó jìnnà sórí iṣẹ́ kó jìnnà sórí ìran kó jìnnà ní ilé bẹ́ẹ̀ ni ó sì rí ohun tẹ́ ẹ sọ lóríwájú Olúwa lónìí kó Olúwa kó ṣe gángan kó dá yín lò kó fún yín láyọ̀ tí yín kẹrí tí yín gbà kẹrí tí yín mú kẹrí tí yín ṣe kò ní bàjẹ́ o tí yín ò ní gbé ní orúkọ Jésù kó Olúwa kó daṣọ àṣírí bò yín kó daṣọ ògo bò yín ẹwọ Ọlọ́run kó tàn ní ayé yín ògo Ọlọ́run kó farahàn ní orúkọ Jésù mo ní kẹ́ rí ìbùkún bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa àmín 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 lórúkọ Jésù hallelujah. And also I want to thank my sister that is here. That's the courage. She just, I just mentioned it today, and she just called and said that, oh, yeah, she will do it. Hallelujah. So I pray that Lord Jehovah God will bless you. Ọ̀nà àbáyọ yín kó farahàn torí pé ẹ fara yín jì fún iṣẹ́ yìí lórúkọ Jésù mo ní kọ́lọ́run kó fara ẹ̀ jì fún yín kó ṣe àánú ọ̀nà yín lórúkọ Jésù kó ṣe a new fire before you lórúkọ Jésù let the Lord Jehovah God open a new fire before you in the name of Jesus ire kó kàn yín láyé bẹ́ẹ̀ a new fire before you kí Jésù kó ṣe fún yín bẹ́ẹ̀ kó ṣe fáìlì ọ̀tún yẹn fún yín kí ayé kó rí kétí kó gbọ́ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. And lastly, and also when we are doing the section, I would like to know those on the section, maybe like if you are doing the 3 days prayer, àwọn tó bá wà ńbẹ̀ jẹ́ pé Yorùbá ló pọ̀ jù mẹ́ if I see, let me know so I will know that I will focus on that a lot. So because ẹ̀yin tó wà ńbẹ̀ náà máa gbàdúrà fún ara áńgẹ́lì kan ò lè fò síbẹ̀ àwọn tó wà ńbẹ̀ náà ló máa gbàdúrà and ẹ̀yin tẹ́ lè máa share ẹ̀yin tẹ́ mọ̀ náà lè máa share sí. So you let us know. That's why I say I want to know this. Sometimes I look at the listener that is listening to it, and but I know the Yorubas in the English section by being. But I want to know what those that are there, and the Lord Jehovah God will help us in Jesus' name. So if you are there, let me know at that time. You're there, so you are there, so I know I'll focus on that. You are paying Igbo náà ní dídá ní because it's not long ago. Ẹ̀yin lè máa sọ pé bóyá Yorùbá ni yóò mọ yàtọ̀ ní méjèèjì. Hallelujah. The Lord will help us in Jesus' name. Hallelujah. Orí ọ̀fẹ́ Jésù Kristi ló wà kó lọ àkóyọ mi ẹ̀sùnmọ́ ọwọ́ ògùn kó kàn án ìyanu kó ṣẹlẹ̀ ọwọ́ agbára kó farahàn bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Hallelujah. God bless you. God bless you. Thank you, my sister. God bless you. Bye bye. God bless you. Yes, ma'am.